àmọ̀ká sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ sábà kọ́ tẹ̀sán ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ létí ni sẹ́yìn òmò pé fọ́tò bá fẹ́ fi tálíkà jọba ẹnu fọ́dún yóò gbẹ. lọ́lẹ́ bá ní ọ̀dà fún yà láàárọ̀ òní jẹ́ àwọn onílẹ̀ ẹnu ìlú yóò sì kì í. kí ló dé ìyá wa. bá a bá gbogbo tá a sì ní di ẹ mọ̀jẹ̀ àṣàrò yóò tẹ kí ni kábíyèsí ṣe. kèrègbè tí o tí ì fọ yóò pọn mi bọ̀ odò. máa lọ lé kí a ní sàn rí àbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sóògùn dà. ẹ̀yin ìwàrà mẹ́fà. bẹ́ẹ̀ ni bàbá a ti ṣe bó ṣe yá ṣe a sì nígbàgbọ́ pé yóò rí bó ti yóò rí. lẹ́bi mọ̀ ní ti wọ́n wo èmi ọba bí iná náà ń bá sọ̀rọ̀. ó ti já wèrè ọba wèrè wo. níwọ̀. ẹ̀yin náà bá bá tèmi lélẹ̀ àjòjì ẹbọ́nlẹ̀ bí lọ́wọ́ ní oore bí ó ti wá. kíbi ọ̀fọ́ mọ̀ rẹ̀ nù túbú. délà ní lọ́sẹ̀ ọba ọ̀fọ̀ padà ọba lójú. ẹ̀yà tú ọmọ mi lẹ́nu túbú. ìlú tẹ́ ń wò ẹrù ń gbẹ́lẹ̀ àwọn àlùmọ̀ọ́nì tẹ́ ń gbẹ́lẹ̀ mú ọ̀kẹ́rẹ́. orí mọ́ra àká mọ́ra èbìrì ọ̀rọ̀ mọ́ra ọ̀sọ́fà mọ́ra èbìjì ọ̀rọ̀ mọ́ra ọ̀kẹ́rẹ́ ọ̀rọ̀ mọ́ra tí mọ́ra káfà ó tún ọlọ́wà ni wọ́n ti ń bára wọn sí mi ọ̀rẹ́ àgbáyé etí fọ́ ọ̀pá etí fọ́ ọ̀pá tí mo tẹ̀lé ọ̀pá rẹ̀. Àbẹ̀ní ebi mo bá tọ́lọ́rọ̀ olùgbàdì. sẹ́ẹ̀rí olóyè ọ̀tún tí mo wo lọ́kùn sẹ́ẹ̀rí tí fi ń jẹ́ ọ̀tún ẹ gbẹ̀lẹ̀kẹ́ ọrùn rẹ̀ ẹ sì gbà tọwọ́ rẹ̀. níjẹ́ kọ́rọ̀ wa kó di oríkì ìlú kan àsìgbà ìyẹn aṣọ lóyún àpò wọn. jẹ́ tẹ̀ lọ́yìn ọ̀hún ó ti fojú kan lọ́yìn ayé.